mo ki wa aku dede wo yi ni gbogbo bi ki bi ti e ti n gbo mi kaakiri aye emi na ni omo mi ololufe yin ayoyin afa abdulfata yabeleti seriki onist jaba e wa nkan fidile e je ki a tun ijo gbadun eto ti toni kini n ti mo mu wa fun wa loni oun naa ni ila. Ìlà jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tá a fi ṣe àmì tó sì já sí pé ó ní ìtumọ̀ tí ó ń túmọ̀ tó sì ní ìlàpà nínú ìṣẹ̀lẹ̀ àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìlà tí à ń kọ sójú ní àwọn àkókò kan rí ìlà yìí ni wọ́n fi ń dá àwọn ènìyàn mọ̀. Oríṣiríṣi ìlà ló wà, gbọ̀ngbọ́, a ma gbọ́ bàmú, a ma gbọ́ nana. Gbogbo ìgbà tó bá ti rí àwọn ìlà yìí lára àwọn ènìyàn tí wọ́n ní lẹ́tí máa mọ̀ wípé ìdílé báyìí ló ti wá, ọmọ ìlú báyìí ló ti lọ́lọ́nilágbájá jẹ́, akódà agbolé báyìí ni wọ́n bí sí torí páwọn ni wọ́n ń kọ irú ìlà yẹn. Láti mo ni wọ́n ti mú àti inú ìmọ̀ àmì ni wọ́n ti lọ mú ìlà náà wá. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni mo fẹ́ lọ, mo fi ṣe àpẹẹrẹ fáwọn ọmọ ènìyàn ni. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí, òun náà ni ohun tí a mọ̀ sí ìlà ọwọ́ àtẹ́wọ́ wa. Àwọn ẹ̀dá kan ń bẹ tí a bá fẹ́ ṣe àyẹ̀wò fún wọn, tá a bá bèrè kí lorúkọ wọn, tá a bèrè ọjọ́ ìbí wọn, ẹlòmíà náà ń wọ̀ ọ́, ẹlòmíà ní ọ̀tọ̀ nìyí tóun ń lò, nítorí wípé ní ìgbà tí wọ́n bí sí yẹn, ọlọ́run ọba ò tí ì kádàrá wípé kí ìmọ̀ kíkọ kíkà kó fi bẹ́ẹ̀ gbajúmọ̀ tó nǹkan nílẹ̀ yìí nígbà náà. Ọ̀nà yẹn nìkan kọ́ là ń gbà láti fi mọ kí irú èèyàn wo lèèyàn àti kí ni ọ̀nà ènìyàn láti fi dá èèyàn mọ̀. Àwọn ìmọ̀ tá a fi dára ẹni mọ̀ pọ̀ lóríṣiríṣi, bó bá ṣe lè wẹ̀ tó nínú odò mímọ̀ náà ló ṣe máa mú mi tó. Odò mímọ̀ sì jẹ́ odò kan téèyàn ò lè wẹ̀ tán, wà á mú ìwọ̀nba tó bá máa mú wá sí mi ni. Ṣé wá rí nínú ìmọ̀ tá a lè fi mọ́ra wá dáadáa, òun náà ni ìlà ọwọ́ tí a mọ̀ sí Palmistry. Ẹ tún rí bírọ́ṣì kan tún jáde lára Palmistry o, tó wọ́n ń pè ní acupuncture. Acupuncture yẹn òun sọ̀rọ̀ physically lórí ohun tí wọ́n ń pè ní àìsàn, irú àìsàn wo ló lè máa ṣèyàn ni. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ lónìí, ìlà ọwọ́ wa ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Àtẹ́wọ́ tẹrí yìí, àwọn Yorùbá máa sọ wípé àtẹ́wọ́ la pálá, a ò mẹni tó kọ́. Àṣìbí ọ̀rọ̀ ni ká sọ wípé a ò mọ ohun tó kọ́, kò sẹ́ni tí ó mọ̀ wípé ọba tó ní ọwọ́ náà ló kọ ìlà síbẹ̀. Ìlà yìí kádàrá lòun fúnra rẹ̀ ti ń sọ̀rọ̀ nípa ìrìn àjò. Sẹ́ni gbogbo ìlà yìí lẹ́yọ̀kọ̀ọ̀kan yìí, ìlà yìí gbogbo àwọn ìlà yìí tí gbogbo ẹ̀ fi kárí yìí ló ní ohun tó ń sọ nínú ìṣẹ̀lẹ̀ ọmọ yìí. Gbogbo wọn ló sì ní ìlapa. Ọ̀tọ̀ ni akupọ́ńtọ̀, àwọn akupọ́ńtọ̀ ni wọ́n sọ̀rọ̀ nípa ìka àti iṣan. Nítorí pé tẹ́bá wo iṣan kọ̀ọ̀kan ló ní àwọn ibi tó nídìí sí nínú àwọn ìka kọ̀ọ̀kan, tó já sí pé bí nǹkan tán bá ti ṣèyàn, ìka yẹn làwọn ẹlòmíì máa tírèsì lọ tán fi ń ṣe ìwòsàn fún yàn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. Àtẹ́wọ́, ìlà àtẹ́wọ́ wa, a ní láti mọ̀ ọ́n, ká sì mọ kí ni tó dúró fún, ká sì mọ kí ni àmì tó jẹ́, láfi máa mọ̀ wípé àṣé ìlà ọwọ́ fúnrara ẹ̀ nínú àmì tá a fi dá ọba tó ni wá mọ̀ ló wà. Àwọn ẹlòmíì, ìlà yìí ni wọ́n tírèsì lọ náà fi kan sáárá sọ́nà pé àṣọ ọlọ́run ti tóbi, àṣọ kọjá ọba tí èèyàn lè sọ pé báyìí ló ti tó. Ìlà yìí bó ti wà yìí, àwọn ọ̀rọ̀ tó ń sọ fún wa ó pọ̀ jáǹtirẹrẹ nípa ìgbésí ayé wa, nípa ìṣẹ̀mí wa. Nínú ìlà
yi lati ri ohun ti won pe ni faith line ila ayanmo ninu e lo wa ninu laye lati ri ohun ti won pe ni fortune line awon party e ma pe faith line yen na ni fortune line pe ila ayanmo ba o le yan se ma ri se to ati pe ba o lowo eyan se tete ma ji to won ni kuru ji re lo da ila wo e lo mi ti pare besi ni ise telo mi fi owo ti e se o lodi si lawo emi o je korona lo bawo ni o se ni se fi owo re sise ti o lodi si ilanu aye re ti o lodi si ilawo re ti irin ajo aye yo fi ni daru elomi nbe oruka to fi sawo ohun ni adanwo ibi to fi si ati akoko to fi si lo da ile aye re ninu ila yi na lati ma mo ti won pe ni marriage line ti yo ma so nipa oko ta fe abi iyawo ta fe ila yi na ninu ila yi lo wa ninu atawa wa yi na lati ri ohun ti won pe ni wisdom line ki se gbogbo wa lolohun da lojo gbon ba oni lagbaje o ti logbon to ninu ila yi na lati ma ri o wa nbe ninu lawo wa ninu ila yi ohun na lati ri ohun ti won pe ni ninu ila yi na lati ri ohun ti won pe ni love line yi ni o ma soro nipa ife eni to nfe bawo ni fe yen o ti lagbara to ninu ila yi na lati ma ri ila ti won pe ni lifeline yi ni o so nipa bawo ni lagbaja yi o ti gun lemi to yo tete ku ni abi yo pe laye ninu ila yi na lati ri ohun ti won pe ni health line ni o ma soro nipa alaafia ara wa bawo ni o ti pọ to ru aisan wo lo seese ko ma se wa ati kini awon ona wo la ma fi mojuto ninu ila yi lo wa ninu atewo yi kan so yi na ninu ila ti nbe nbe ohun na lati ri ila ti won pe ni children line sígẹ́ láìní ni ó máa sọ nípa pé ní tààdá yìí ságàn ni àbí yóò bímọ tó bí mélòó gbogbo ẹni tí ó bá wá mọ kí ni ìlà yẹn yóò dààmú àìmọye ẹni tó já sí wípé ó kàn ń fi oògùn onírúurú wo orí fífọ́ ni látijọ́ tó ti ń dààmú náà kò rọ́nà àbáyọ nítorí wípé kò mọ kí ni kádàrá òun kò mọ kí ni adámọ́ òun kí ni ọ̀nà òun kò jẹ́ kọkàn rẹ̀ ó balẹ̀ àìmọye ẹni tó ti purọ́ fún gbowó lọ́wọ́ ẹ̀ ẹlòmíín bẹ a ò kọ ọmọ mọ́ kì í ṣe gbogbo èèyàn la kọ ọmọ mọ́ adáwọn kan pé wọ́n ti wáyé náà ni wọ́n ti padà ẹlòmíín wá ń bẹ ọ̀nà méjì náà ló pín sí o àwọn kan ń bẹ nínú wọn tó jásí pé àìmọ̀ ló kó bá wọn àwọn kan ń bẹ nínú wọn tó jásí wípé irun tó kó bá wọn náà ni àìsàn bẹ́ẹ̀ làwọn kan bẹ ó ti wà wọn ò ní bímọ tí wọ́n ti wá ni wọ́n ti padà bírú ẹni yẹn bá wá mọ̀ ṣe mọ̀ pé yóò ní ìsinmi ìwọ̀nba owó tó yẹ kó máa fi jẹun kó máa fi tọ́jú ìṣẹ̀mí ẹ̀ yóò máa rí ìlòsíni tó da tayọ àládé mi pé àwọn kan yóò tún máa wá na dànù àbájọ̀gbọ́n kan sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tiẹ̀ ó ní wà láìní mẹ́lì abdu àkìdáàràwù wà mẹ́lẹ̀hù fáàyì màmá xẹsà wà máa má sàbẹ̀ súnlẹ̀ àrọ́dọ̀hù wà máa wà kàájì náà ó ní tí àwọn èèyàn bá lọ mọ kí ni kádàrá òun ó nílò ẹni bí òní pòfo láyé kò ní ṣàṣedànù ó ní wàá máa làwù tó sì mọ iṣẹ́ tóun máa ṣe fáìmọ̀ tó mọ lámọ̀dájú má kàṣà irú ẹni bí òní dààmú wọ́n máa má ṣàbí tó lè àárọ̀ rọ̀ irú ẹni bí òní fi ọwọ́ yẹpẹrẹ mú ìjọmọlúwàbí ẹ̀ kò ní fi ọwọ́ yẹpẹrẹ mú ìṣẹ̀mí ẹ̀ kò ní fi ọwọ́ yẹpẹrẹ mú ayé ara ẹ̀ wọ́n mọ̀ wọ́n kan àti náà fòsò òfin kura irú ẹni bẹ́ẹ̀ sì ni kò ní ẹ̀mí rẹ̀ ò ní kó sínú ẹ̀kànjẹ kò ní gbẹ̀kànjẹ ó ṣe pàtàkì láti mọ kí ni ìtumọ̀ àtẹ́wọ́ wa kí ni ìlà kọ̀ọ̀kan dúró fún kí ni ohun tí ó ń sọ tí ènìyàn bá nímọ̀ nípa nǹkan yóò ní sinmi nítorí pé kò ní dààmú kò ní máa fi ẹ̀kọ́ sílẹ̀ kó máa wá wàkúwà kiri yóò ní ìfọ̀kànbalẹ̀ nínú ẹ̀ náà ni ìwòsàn ní ọ̀nà àbáyọ tún bẹ òkè tún máa wọ́lọ́
tori pe olohun saanu awon mi eyan pupo be ge sugbon bo ba se ni imo lo se ma dolohun to lo se ma dolohun ba ewo bi face wa ti wa yi bi ewo ba mu yan bi kan be eri abi to mu yen te ba lo wo o ni nkan kan to nso fun ninu pe nkan yen ni ko lo moju to nkan yi tin fe baje to ba wa gbo to de se akiyesi to moju to eri ayen to ba wa moju to nkan yen ati ni pe lo to ewo yen asi lo ara e yo si bale gbogbo oju wa yi lo ni tin so fun wa nipa eyin ajo aye awa be na lo nsoro fun wa nipa alaafia ara wa opolopo aisan to nde lomi lamu loni nitori pe lomi o mo kini ona abayo ni nitori na o se pataki fun wa lati sawari ara wa pelu atewo ti amo si mo ti won pe ni Palmistry ninu awon ona ta fi dara wa mo lo wa ba ni riju bayi lo loni lori eto wa loni fun to ba ni ibere tabi itoni e pe mi sori ero bani soro ti e nwo loju amo maworan be yen ti olo ko ma se so wa serere ma se ka atire atika okuta ni mejeji ta ju siwaju ba o ba ti dekun ninin lo a pada ba o